mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àdúrà ó gbà ọ́ a kó ìgbìyànjú kí ni tí mo tún mú wá fún wa lónìí òun ni àgbo typhoviral tí mo mú wá àgbo yìí ibi tó ní agbára dé kò sí rí ibà kíbà tó léwu kó wà lára wa tá bá gbìyànjú àgbo yìí tá bá ṣe pẹ̀lú ògo ọlọ́run ló ń fi wá lọ́kàn balẹ̀ ìwọ tó ti gba dírípù ni tó ti lóògùn lóògùn ni torí pé ibà ṣì wà lára rẹ o ti gbìyànjú gbìyànjú lórí ibà yìí bá mi gbìyànjú àgbo yìí wò kó lọ lò ó pẹ̀lú ògo ọlọ́run tó bá ṣàgbo yìí tó bá ń lo ọmọdé lè lò ó àgbà lè lò kò sẹ́ni tó lè lo àgbo ibà yìí o ẹ bá mi gbìyànjú ẹ̀ ní kíákíá kí ni tẹ́ bá mi wá ẹ bá mi wá èpo awọ pa ó wà lọ́dọ̀ ilé ọmọ tó bá dọ̀dọ̀ ilé ọmọ ẹni ẹ fẹ́ ra èpo awọ pa kí ni ẹlẹ́kejì tẹ́ bá mi wá ẹ bá mi wá èpo ahùn ẹ bá lọ́dọ̀ ilé ọmọ kí ni nǹkan ẹlẹ́kẹta tẹ́ bá mi wá ẹ bá mi wá alábùkún ẹ ti mọ ibi tá a ti ra alábùkún a ra alábùkún rà ní chemist ẹ jẹ́ ká ra mẹ́ta yìí papọ̀ ẹ jẹ́ ká kì í lágbo alábùkún yẹn a máa dà sínú àgbo yẹn ni o kí ni tá a fi kì í lágbo òun ni ògùrọ̀ ẹ jẹ́ ká mú èpo awọ gbá èpo ahùn yẹn ẹ jẹ́ ká kì í tá a bá kì í lágbo tán ẹ jẹ́ ká da alábùkún lé lórí ẹ jẹ́ ká da ògùrọ̀ ẹ jẹ́ ká dà sí ẹ jẹ́ ká gbé pamọ́ fọjọ́ mẹ́ta after 3 days ẹ jẹ́ ká máa mú ní gáàsì kankan àtọmọdé àtàgbà kò sẹ́ni tó lè lo àgbo yìí ẹ má gbàgbé tí mo ní kẹ bá mi wá fàgbo yìí o èpo awọ pa èpo ahùn alábùkún pẹ̀lú ògùrọ̀ ẹ já fi kí àgbo yìí ká máa mú subscribe to YouTube channel wa ká dẹ̀ view àwọn fídíò sí wa kí ni máa rí ọ̀pọ̀lọpọ̀ fídíò míì tá a bá ń post àdúrà ó gbà gbogbo tá a bá ń gbìyànjú nínú ilé tv àṣírí àfá ńlá spiritual place gbogbo tá a bá ń ṣe ń bẹ̀ pẹ̀lú ògùn náà yóò máa jẹ́ fún gbogbo wa ń bẹ̀ àní ṣàṣetì.